Orúkọ mi ni Omidan Kẹ́hìndé Adéyẹmí. Ìlú Abẹ́òkúta ni èmi ti wá ní Òwu. Àwa ni ọmọ Olóde Ìrẹsà. Àwa ni ọmọ Olóje Ajíbòṣòro, ọmọ ọba Jẹ́gẹ́lẹ́ létí Yèmẹtu. Ẹyẹ alákọ̀ọ́ a gbọ́dọ̀ jẹ́yẹ ẹ̀gà. Òjò ò máa jẹ̀gà bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ dúró fún. Bá rí ọmọ ọba lẹ́kọ̀ọ́ lóyin. Àwa lọmọ arọ́tíwẹ̀ bí òjò. Onídìrí ni èmi ń ṣe. Mo dẹ̀ fẹ́ràn láti máa dirí àdìmọ́lẹ̀ àbáláyé púpọ̀ nítorí ó máa ń farabalẹ̀ mú ẹwà jáde, ẹwà àtinúwá. Irun àtijọ́ jẹ́ irun tó bu ẹwà kúnni púpọ̀, ó dẹ̀ bu ìkúnni pẹ̀lú. Àrọ́bá tá a gbọ́ ni wípé ilẹ̀ Ìgbìrà láti bẹ̀rẹ̀ irun dídì ní ṣíṣe. Dídì dẹ̀ pọ̀ oríṣiríṣi. A ní dídì eléwé, ìyẹn ló máa ń sábà jẹ́ èyí tí àwọn Ìgbìrà máa ń ṣe. Tán máa mú ògidì irun, tán bá ti mú láwẹ́ ọ̀tún, wọ́n á mú láwẹ́ òsì, wọ́n wá mú ẹyọ kan sáàárín, àwa máa mú létílétí bí ìgbà tá à ń méwé kan ra wọn. Tá a bá ṣe yẹn tán, wọ́n wá mú tẹ́ẹ́rẹ́ kan sí láàárín. Oríṣiríṣi dídì, a lè fi dídì ṣe ṣùkú, a lè fi ṣe kòlẹ́sẹ̀. Èyí ṣùkú yẹn ni ta máa ń péjọpọ̀, ta máa gbé sí gọ̀rìgọ̀rì ẹ̀yìn orí tí àwọn ọlọ́ṣun máa ń sábà ṣe. Tí wọ́n bá ti ṣe tán, wọ́n wá mú kinní òrùka Ọ̀ṣun, wọ́n á tó gẹ̀ẹ́rẹ́gẹ́ sí orí rẹ̀. A ní dídì ẹlẹ́wọ̀ọ́, èyí ni a máa lọ gẹ̀ẹ́rẹ́ bí ìgbà tọ́kàn yíwọ́. A dẹ̀ ní dídì aláàlá lọlẹ̀. A dẹ̀ ní dídì ta máa ń pè ní korobá. Èyí ni la máa ń dúró sẹ́yìn, ẹni tó ní dìrí máa dúró sẹ́yìn. Ta máa mú látẹ̀yìn, ta máa mú déwájú. Àwa tẹ káàkiri bí orí ẹni yẹn bá ṣe sí. Létí etí irun yẹn, àwa mú òrùka, àmú owó ẹyọ, àá fi ṣẹ̀ṣọ́ sí gbogbo etí ẹ̀. Èyí ní korobá. A dẹ̀ ní ti kọjú sọ́kọ, ìyẹn la máa mú látẹ̀yìn, ta máa mú gbogbo ẹ̀ papọ̀ wá síwájú kó lè kọjú sí baálé àwọn ẹni tó bá ṣe dídì. A tún rí kà nínú ìtàn wípé ó tún jẹ́ ohun títí ẹ̀mí. Irú àwọn omidan tí ò tí ì bàlágà, irun dídì léyìí tá túmọ̀ sí àdìmọ́lẹ̀, òun ni wọ́n gbúdọ̀ máa ṣe láti fi ẹwà wọn pamọ́ títí dọjọ́ tí wọ́n bá máa relé ọkọ. Irun dídì jẹ́ irun àbáláyé, kò ń ṣe àwọn irun tá à ń ṣe láyé òde òní. Ó jẹ́ irun tó máa ń bu ẹwà kúnni púpọ̀ àti wípé torí ààlà tó máa wà láàárín ẹ̀ bí ìgbà tí à ń júbà ẹlẹ́dàá wa ni. Nítorí ààlà yẹn á bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, á dẹ̀ dé òpin orí. Àgàgà wọn tó ń ṣe ẹ̀sìn àbọ̀rìṣà, wọ́n á rí bí fi gbogbo òrùka oríṣiríṣi bí àwọn oníṣòǹkó, àwọn Ọlọ́bàtálá, àwọn Ọlọ́ṣun. Tó bá fi wọ́n ṣe, wọ́n á rí bí fi ohun tí wọ́n fi ń sin ìṣẹ̀dá wọn sí inú dídì náà. Ẹ ṣáà wò àwọn ìyá wa láyé ọjọ́ òun, wọ́n máa ń ní òòyà titi wọn. Òòyà yìí ó jẹ́ ohun tí a kì í pín láyé ọjọ́ òun. Tí a bá ti pín òòyà, kò sí bí àwọn àrùn gbajúmọ̀ tá à ń rí nísìnyí tó ṣe fẹ́ tàn ká. Nítorí onídìrí pẹ̀lú òòyà titi ẹ̀ ni. Àmọ́ láyé òde òní, tá a bá lọ bí ta ti gbé ń ṣerun nísìnyí, a máa rí oríṣiríṣi abẹ́rẹ́ tí wọ́n fi ṣerun fún lágbájá, òun ló máa fi ṣerun fún tàmẹ̀dù. Lábẹ́ àkóso bó tilẹ̀ wù kórí, carelessness lè wọ̀, àìbìkítà lè wọnú ẹ̀. Ó lè jẹ́ nìyẹn ní àrùn kan lára tàbí tèkejì. Níbi àìbìkítà, àrùn mà ti wọlé sómidan lára. Ibo ló ti wá fẹ́ ṣàlàyé wípé òun ti gbá àrùn dé. Màá rọ gbogbo àwa ará òde òní wípé ká rọra ṣe ohun ìgbàlódé ní mẹ́sọ̀mẹ́sọ̀, ní mẹ̀tọ̀mẹ̀tọ̀. Nítorí pé tábàrò tí àwọn chemical tá a fi ń parun wa láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló ń ré irun dànù. Ṣùgbọ́n àdìmọ́lẹ̀ jẹ́ ohun tó máa ń jẹ́ kí irun kún lọ́pọ̀lọpọ̀. Nítorí láti ẹsẹ̀ irun la máa ti mú. Tábàdẹ̀ ti mú láti ẹsẹ̀ irun, kẹ́ni yẹn tó ṣe kó tó ṣe sẹ́ẹ̀mẹ́rin sẹ́ẹ̀márùn. Kódà a máa ti rí pé gbogbo irun wájú ẹni yẹn pátápátá àṣàgòkè ni. A lè kó ohun àbáláyé dànù. Tá a bá ṣe àdìmọ́lẹ̀, a máa múrun kún, a máa múrun kí, a tún máa múrun gùn yágí. Mi ìbá rọ̀ wá fún ẹ̀yin èèyàn wa nílé lóko pé ká padà sójú ọ̀nà wa tí ì ṣe àdìmọ́lẹ̀ fún àwọn omidan. Tá a bá dirí tán, á mú ẹwà tinú jáde. Tá a bá dirí tán, á mú tẹwà tòjé jáde. Àti wípé á dín àrùn gbajúmọ̀ tó ń rìn káàkiri níbi ilé onídìrí á dínkù. Ǹjẹ́ ọ̀rọ̀ mi ò jù báyìí lọ?